báwo ni wọ́n lọ wọ t-shirt Arinzo lọ ṣe live video lánàá òun sọ pé àwọn kan tó bá fẹ́ bẹ sanwó kó wá bẹ sanwó. I don't understand. No fẹ́ fọlọ́pàá máa òun fẹ́ ṣe law. See. Hello. Listen, yeah. Listen to me, please. I beg, hey, please. Listen to, excuse me. Listen to me. People can hear you on the live this thing. I don't know which life am I. Mo join live kan. Ẹ̀yin tèmi Ìyábọ̀ Òjó ó ti jáde wá sọ̀rọ̀ nípa bí arábìnrin kan tí a mọ̀ sí MOTUN bí ó ṣe jáde o tí ó ń fi orúkọ Ìyábọ̀ Òjó tí ó fi ń gba àjọ Ìyábọ̀ Òjó ó ti jáde wá fèsì sí ọ̀rọ̀ arábìnrin ọ̀hún ó ní ní ayé rẹ̀ kó má ṣe bẹ́ẹ̀ mọ́ ó dẹ̀ fi ní arábìnrin ọ̀hún lọ fi tíṣẹ̀tì Arinzo fíìmù Ìyábọ̀ Òjó tuntun òun ló tún fi ṣe láìfù ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ. Trending gist. Okay. Please don't advertise for my movie again. Better. In fact, all the 15 invites I gave you for people don't come. I don't want to see any one of them. And even you, I don't want to see you people. Any single one of you. Timofoni invites. And you, I don't want to see them. I'm going to put your name specifically at the security post. Any one of you, they will bounce you. I don't want to see you. You should take my t-shirts. Don't wear them anymore. Go and burn them, throw them away. Enough is enough. Trying to buy me if you beat is down now. Effie, the son of Arinzo, I feel it for long. Do you understand? I feel it for long. Am I worried? I should go. What do you get? Thank you. Shut it down. Shut down. MOTUN. MOTUN, shut down. Hello? Thank you. Bye. You will. What happened? God bless you, Queen Mother. Now, to everyone, please, everyone, calm down. The Queen Mother have done the necessary, please. She has done what she's supposed to do with that Omole. And we appreciate what she did as a role model, as the person to Boboyin was leader. Please, calm down. Ẹ̀yin tí mo tún gbowó lọ́wọ́ trendy jọ fún mi 1 minute. Ẹ̀yin tí mo tún gbowó lọ́wọ́ ẹ lọ sínú group yín. Kò kàn àwa mọ́ níbi Arinzo la fẹ́ máa polówó. We are not doing anything about this anymore. Ẹ lọ gbowó yín because Queen Mother gbowó lọ́wọ́ yín. Tẹ́ bá daft ni mo sọ fún yín lánàá. Ní máa dáwó without anybody consent. Ní máa dáwó without verifying. Ní máa ṣe àjọ òṣì. We are not interested. Ẹ má kó ẹni ẹlẹ́ni sí yọ̀wọ̀ orí burúkú. Torí wípé social media gbogbo yín mọ̀ wípé it's not real. Béèrè lọ́wọ́ anybody lọ sí DM Queen Mother. Verify you all went into it because idiot kan ó kàn polówó and you fall for it. She's not involved. You can see now she has taken the necessary step. Tí gbogbo yín sọ wípé kó take. Please leave her alone. She has a lot on her table. We are promoting only Arinzo. Any platform, to bá fẹ́ máa sọ pé mo ẹ má fi Queen Mother sí mọ́. She has disclaimed everything now. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Let the woman have peace of mind. Our event is coming on the 29th. She's premiering a movie. She's doing a lot of things. Please, I'm begging everyone. She have done the needful. She have disclaimed this girl. And she have warned her to desist from using our movie to threaten people. John Tori Olong. God bless you all. God bless you. Mama Sita. I know there are so many people. So first sorrow. Emma Binu pe Mosare sorrow. Emma Binu. Good afternoon, everybody. I actually wrote what I wanted to say. I wrote it down. And it wasn't even for Auntie Yabo. I'm glad she left here before I'm going to say this. Sherry, this whole thing, again, Emma Binu ko yinbo mi ma koju Yoruba law. This whole thing is still going to happen again if we don't try to put some things down. First of all, ìwọ lè máa bá fa wèrè o kò jẹ́ kó rí ẹ pé mò ń sọ fún ẹ bí ṣe ń sọ fún ẹ yẹn o kò yára ẹ ń bèrè ní o àdúgbò jẹ́ kó rí ẹ pé o fún mi lẹ́dẹ̀kì o. mọ́mì ẹ̀jọ̀ ẹ̀yìn sọ̀rọ̀. ẹ̀ ń tọ́lọ̀ bá ti dá bẹ́ẹ̀ Ọlọ́run ti dá bẹ́ẹ̀. ẹ fi Ọlọ́run dá bẹ́ẹ̀ sílẹ̀. Ta ló sọ pé lẹ́kọ̀ọ́ ìwọ rẹ̀ lọ́wọ́. ẹ̀jọ̀ ẹ̀yìn sọ̀rọ̀.
Jerry, aside the senseless and hopeless ones. Èmi mo sọ̀rọ̀, Abẹ́ni ló ń Aside sọ̀rọ̀. aside Abẹ́ni. Oh. O lè mọ Mọ́mí, ẹ̀fọ́rí tó ń fún mi. Ṣé o mọ ẹ̀fọ́rí tó ń fún mi bí tí mo wà? ẹ wá Látàrí. bá mi sọ̀rọ̀ online yo bẹ́ẹ̀ yẹn mi like ẹ̀ yá mi. Nah. Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ online. I don't like it. Mi ò lè bá ẹ sọ bẹ́ẹ̀ online because mo ti bẹ́ẹ̀ sọ àwọn ọmọ òṣì dà wọ́n nù. Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn online. No, Queen Mother, actually, nǹkan tí ìyá bẹ̀ ní wí. Ẹ má tẹ fọ́tò ṣáàjì mi tẹ̀ ní like. Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn online. No, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ẹ má bínú, ẹ má bínú. That is not what Ẹ má she bá mi meant. sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn online. Tí wàhálà wọn pọ̀ tó tó yẹn. Mo jọ́ ma wọ́ ni. Abẹ́ni, ẹ calm down, ìyá mi Abẹ́ni, calm down. Owó òṣì kiri Wọ́n yàn kọ́ lè ẹ fi bá mi lẹ́yìn sọ̀rọ̀ bẹ́ẹ̀ lára. online. Mi like ẹ jọ. Ẹ má bá Ṣé mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn online. Mi like ẹ. ṣé ló ń bá wọn náà ni? Tí wàhálà pọ̀ tó tó lè. Nkele wọn kì í yẹ̀pọ̀ àwọn family member wọn olórí burúkú ló pọ̀ jù lára wọn. Tẹ́ bá ti rí wọn tó máa ń tẹ owó ṣá lórí social media yẹn family member wọn kankan wọn help ẹ̀. Wọ́n help ẹ̀ carry me thank you ojú ayé wọ́n ṣàfẹ́ ṣe pé èmi mo wà ń bíbá I love Ìyábọ̀ I will give don't worry I will give 1 million don't worry I will give 5 million àwọn ìyá yín tó wà lábúlé ilé ti wó mọ́ wọn lórí ẹ̀ tọ́jú wọn ẹ̀ máa tọ́jú àwọn celebrity ẹ máa tọ́jú celebrity ẹ máa pariwo lórí burúkú kiri ẹ máa ṣe is my fan I'm your fan I'm a kìíní kan kílẹ̀ ń bá káàkiri. mo wọ́n mẹ́jẹ tán rò pé na mouth. Kílẹ̀ ń bá kiri mo tún olè wọn máa yẹgi fún ẹni mo tún àgbà yahoo lọ́kọ́ wo bẹ́ẹ̀dì tán dá fún ẹ jáde gbogbo alájọ máa pín owó yẹn owó bẹ́ẹ̀dì tán dá fún ẹ lọ́kọ́ jáde a máa jọ nà ni lọ́kọ́ owó yẹn jáde olè ní ẹ Ìyábọ̀ náà ra gift fóun. Ó ti fowó ra oko orí pé small boy ló fẹ́ ọmọ yahoo ni ó ní ọmọ yahoo ló tún fẹ́ yẹn ló ń kàn ṣẹ́ olè Ìyábọ̀ ti jáde ẹnu ẹ ti kan no return of arizo for you tó bá tún wọ t-shirt yẹn máa gbaná mọ́ ẹ lára tó premier yẹn torí tiẹ̀ máa lọ dúró sí géètì díẹ̀ tó bá súnmọ́ bẹ̀ Queen Mother ti ní kò gbọdọ̀ wá. débẹ̀ kẹ́nu ẹ kan olóṣè ẹ máa forúkọ àwọn èèyàn jẹ́ káàkiri ẹ máa bọ̀rọ̀ ẹwọ́ lédi ẹ wá bẹ̀ sí ń pariwo mọ́ ò pàṣẹ Queen Mother ni ó wá ẹ stress ayé ẹ̀ dànù tó bá máa lọ gorí scale ní bó ti lose 5 pounds ládùúrà ariwo tó pa lẹ́nìí ẹni ẹlẹ́ni ẹ wá ẹ gbé jáde ṣá ni ẹ wá léyàn ń ṣàlàyé the other day náà bí ẹ ṣe gbé kí lórúkọ ẹ Tóyìn Abraham jáde tí ẹ náà bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé ẹ máa jẹ́ kéèyàn ṣàlàyé kú lórí TikTok kí ló dé ganan ẹ̀ẹ́dẹ̀ fàwọn ẹni ẹlẹ́ni lẹ̀ ẹ̀yin kan wá sọ pé ẹ̀kọ́ máa set boundary ẹ̀yin náà lè máa ní pé Fúnkẹ́ Akíndélé máa ń snob Fúnkẹ́ Akíndélé ṣe kinní kan tó bá tún snob yín sí ẹ tún ní wọ́n snob what exactly do you guys want what exactly do you want ní ìtìbá o tún make ara accessible pé okay ẹ wá let's do something together ẹ tún rọ̀ borúkọ in the mud ẹ tún jẹ́ kó máa ṣàlàyé ó jí láàárọ̀ kùtùkùtù ó bẹ̀rẹ̀ sí pariwo lórí TikTok ẹ lọ ṣọ́ra yín kẹ́ nǹkan tí Queen Mother ṣe she did not do anything bad because Queen Mother ó fún wọn láyè ni olóṣì làwọn ọmọ yẹn kò ṣe olè ló wá jà. anything bad ní ìsìnbá yìí rọ́bì tí nà pé ẹ wá forúkọ ẹ fi ń ṣe yahoo kiri ẹ forúkọ ẹ ṣe yahoo